matters. I'll make room for two, you and I, Jesus. You are all that matters. You are all that matters. Ooh, hey, oh, oh. You are all that matters. Ooh, hey, oh, hey. You are all that matters. Ooh, hey, oh, hey. You are all that matters. Ooh, hey, oh, hey. Nana no kanyama. I don't have you, Lord. What would I give if you take the Holy Ghost? What would I become of me if I didn't see your light? What would I be said of me if you didn't hold my hand? Now I've come to realize that you are all I am. Downloaded from ZionStars.com. Lay your head, why not me?
gbogbo ise re emi emi mi ati emi mi ayin o nigba gbogbo oba to wa ni pekun ola ipekun ogo ipekun agbara ipekun ewa iwo ni kon ni oluwa ipe na lo ja oluwa ipe ni o ipe na ipe ta lo le yo kuro ninu re nigba ta ti e ni o ipe ni o from ZionStars.com. Yeah.
nikan ni alagbara ekun oko farao eni ti aye o mo bi o ti tobi to won ni o tobi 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 won ni o ti kere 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 a sha mo ba se le so bi o ti to arugo ojo gba ope wa emi awon woli gba iyen wa ni asale yi arugo ojo iwo la fe ri oluwa so kale wa oluwa be wa wo emi mi mo be wa wo je ario Je ario. Awon eyan won yi won gbudo duro lasan o. Won gbudo wesi data won lasan o. Won gbudo da orun moju lasan o. Olorun mi, Olorun mi, Olorun awon eni mimo, Oluwa be wa wo. Lona to lagbara be wa wo. Emi mimo be wa wo. Ogo ni foruko re. Hallelujah. Mo ni ogo ni fun oruko re. Hallelujah. Jesu Oluwa wa. Lana mo ba yin soro lori koko meje lana ti e le se ti e fi le ri agbara fun oju rere lati oke wa mo so igbese meje fun yin mo so igboran majemu pelu olorun mo so sisan ore ti o dara iyen ni pe fifi fun olorun to dara nini majemu pelu olorun aso be nini emi irele ati bebe lo adua aso adua sugbon loni mo fe so koko mewa ni kia kia koko mewa mi o ni soro pupo le lori o ma so koko mewa bi awon ohun ti o ma ndena oju rere tori a fe gbadua o kere tan o tori bo the one ka to pari loni se mo pe oni je ojo Friday oni je ojo Friday mo dupe pupo lowo eyin translator mi tabi kin pe yin leyin interpreter ti olorun tu ran yin lowo na lati ran emi na lowo loruko Jesus Oluwa yo dara fun yin so ti mo so fun wa ni pe je ka ma share message ale yi je ale ti a fe gba adua o je ale ti a fe gba adua sugbon seri koko mewe wa ti mo fe so yi a fe ti gba adua to ba wa di ale ola that Saturday atun ma lo si ipele miran Sunday mo gbagbo pe titi Sunday o ye ka pari topic eleyi o ye ka pari e titi Sunday but ni ale yi mo kan fe san kan mewa fun wa ti o je idena si oju rere atoke wa nkan mewa ti o je oju to je idena si oju rere e je ki a bere lati ikini number 1 ti o je adena si agbara fun oju rere tabi oju rere lati odo Olorun wa in to je adena re number 1 oun ni mo pe ni ese 1 ese o le dena oju rere o le dena won gbagbe mo so fun ana lana pe iwa eniyan o ma nje o le dena adura eniyan wa ri pe mi o soro nipa ese re lana mi o so sugbon loni mo ba a fe wonu agba mi adua lo loni lori adua lori oju rere sori awon kan bi mewe wa ila ma fi gbadua idi ni e to fi gbudo miss kankan nu e je ka lo sinu iwe Rome Romans chapter 6 verse 1 and 2 kini to wi se wa nbe yen je awa o ati wi nje awa o ati wi yes ki awa ki o ki awa ki o ajoko ninu ese ki ore ofe ki o ma po si kamari egbon to wi se ri eyin te ma nso pe kamari ni Paul wi se ri pe ero ni ko dede so pe ki nkan kan fe sele layika ti agbegbe re ko ni a kamari ni Paul wi kini ohun ti Paul koko so ki o to so wi pe kamari o ni nje awa wa ati wi ki awa ki o joko ninu ese ki ore ofe ki o le ma po si won wa fi ko ma si o je ibere Paul n bere ibere to lagbara lowo awon eyan o wa wi pe kamari ki amari e ka pari tan awa eni ti o awa eni ti o ti ku si ese awa wa se wa laaye ninu re mo awa wa se wa laaye ninu re mo se ri bayi awa wa se wa laaye ninu re mo so loni ese o ma nje adena si oju rere atoke wa idi yen ni gba gbogbo ogudo ma jewo ese re
si Olorun re o gudo ma toro fun idariji ese ni igba gbogbo pataki julo ti o ba nilo oju rere mo gbagbe oju rere je n to lagbara pupo mo ti so die fun wa but a ma continue le lori lo e ola bakan na eyo ese oje adina fun oju rere rodo Olorun wi pe nje awa wa ti wi ki awa ki ojoko ninu ese ka ni ki ore ofe ko ma po si ka ma ri number 2 fifi aye gba emi eru ninu aye eniyan egbo o se mo pe mo nso fun eyin kan lati bi ose meji so bi ojo merin pe oluwa ran mi si eyin kan pe ohun ti be yin wo ohun ti fara han yin igbese ti e o gbe in to ma fun yin ni ayo oluwa ti fara han yin inu ifara yen tabi ero okan rere to wa ninu okan re yen ohun ni oluwa fe lo fun o gege bi ona bayo fun oju rere sugbon adena si oju rere atodo olorun wa ara re ni fifi aye gba emi eru ti eru ba wa lokan re ju wa ri pe ati le ri oju rere o ma soro eru o ma ba nkan je eru kin je ke eyan la se yori eru o ma npa eniyan saju akoko egbo o eru kin je ke eyan la se yori eru biba kin je ke eniyan ko tete de ibi ogo eru o tete ma npa eniyan eru biba ewo nigba ki bomb kan dun leko laye atijo o ti pe die o eyin te ba wa leko nigba yen ti won sin awon eniyan yen si ibi ona to lo sona synagogue e ri pe awon to gbo ogun ti won fo sinu kana won awon tan ku nitori pe won kan be sinu kana ti kin se bomb lo gbe won sibe e ri pe won po pupo ma kan so ma lai soro ale yi fun yin ni ma se ora fogbon so niyan iberu o ma n ba nkan pupo je ti iberu ba wa ninu okan re oni le gbe igbese rere ti iberu ba wa ninu okan re wa ri wi pe wa miss awon opportunities wa so awon anfani wa so danu so iru ibi to ye ko ti ni ti iberu awon to ye ko beru olorun lo ye ko beru kin se ko mo beru okuku kin se ko mo beru esu kin se ko mo beru ogun mo beru ogun elomiran o n beru ogun ko je ko rona abayo in to ye ko beru o ye ki eru olorun eru re ninu owo re eyo lo ye ko ba kin se ko beru ogun kin se ko mo beru awon ota re bo ba kin se be wa ri pe o ma nje adena e je ka wo iwe timothy keji second timothy chapter 1 second timothy chapter 1 chapter 1 verse 7 nitori pe olorun ko fun wa ni emi eru e ma gbo o eyin ti se ri ni ale yi mo so fun awon emi eru kan wa nu opolopo kan wa a fe gbadura wa ri pe mo ra mu fun ni were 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 tori pe ta ba de bi adura mo fe ke yari mo olorun lowo ni ale yi fun adura gbigba nitori abi bẹẹni nitori olorun ko fun wa ni emi iberu olorun ko fun wa ni emi iberu bi ko se ti agbara agbara olorun fun o sori bayi olorun o fun o ni emi eru awon nkan ti o ye ko beru e o n beru re eh opolopo yin se laya yin amo jagbi gbigbigbigbigbi ngba miran ni gbadura in ti mo so fun ilana ni ye pe ero okan eniyan kun ara nkan ti kin je ki adura elomiran ko gba so iberu o ma n tilẹ ko oju rere o mo eniyan iru igba to ye ko bere iberu a wa ninu okan re niwa bibeli de so pe bere oni a o si fi fun yin oni wa kere oyin eyin yo si ri gba nitori iberu to wa ninu opolopo a okan oni pojipo ko je ko ri oju rere nibi to e ko ti roju rere eni te bi npa ti oluranlowo wa lagbegbe e ti emi eru wa ninu okan re eni ti oni to ye ko bere iberu wa ninu okan re Olorun ti ran awon eyan kan si o internet to ba bere mo ti sapere kan fun yin ri lopo igba awon kankan ma wa to je pe to ba bere awon eyan le ropo gberaga o ni o but o ye ko bere but ori eru to wa ninu okan o le bere elomiran omo elomiran egu a wa nu okan ko ni le ko ni le ba iya re tabi baba re so nkan to wa ninu okan re eru a wa nbe in to ye ko kan gba lamoran le lori tori emi eru
to wa ninu okan re kini yen le gbe mi omo yen idi ni e te se ri pe opolopo awon odo won ku loni opolopo awon eyan ku ki lo fa iku won eru wa ninu okan won bibele de pe a o fun wa ni nitori ti olorun ko fun wa ni emi eru bi ko se ti agbara ikeje ati ewo ati ti ife ati ti okan ti o ye koro okan to ye koro to ba ti je pe okan kan ti a gbe ni inu kan lo ni si olorun wo o ti lase yori o ti roju rere so ibi to ti gbe iberu sokan lopo igba bi igba te yan waste time ara eni e je ki gbogbo wa ni ale yi o ogbudo invite 21 budo share program 21 times ni ale yi share 21 invite 21 people bo se nse be wa de roju rere olorun o so ko mo beru ara awon to je adiwo si oju rere olorun ni wonyi number 3 abi se 4 ni kin pe bayi si yin number 3 fifi aye gba eran ara lati ma dari eniyan o ma nje ki kin je ke eyan ri oju rere lopo igba o ma nje adena to ba ti faye gba eran ara ju to si ninu emi to si ninu emi to ba ti si ni inu emi to fi aye gba eran ara ju isoro ni so mo ro mo fi aye gba eran ara ju loni e je ki a lo sinu bibeli Romans chapter 8 verse 5 to 8 ki lo n to we yes nitori awon ti o wa nipa ti ara e ma gbo o nitori awon to wa nipa ti ara won ma ro ohun ti ara sori won ma gbe program todo wa ma gbe nipa ti ara ipa ti emi ni ko ma wo elo e ti wa ni ipa ti ara ju emi ati baba kan an soro lale yi won wa ba mi fun testimony na ni o kini machine won kan osise won wa so fun mi be kini yen o de ti sise o ti pe but awon o mo wi pe o le je pe ise okuku ni tabi ti isu now won wa mo sha mi mo bo be mi mo lo ti won ni o be eyan lo ti won ni o won wa so fun mi pe daddy machine won kan ma ti pe ma ti nawo nawo ni lori ko ma sise mo le je a lo be idi ni wi pe wa ti ri seri to ba si nipa ti ara to ba wa nipa ti emi wa ri pe adua re a ma tete gba sugbon to ba wa nipa ti ara ju o ma je idiwo ati idinadua awa gbera mo lo be mo lo gbadua adua ta lo gba nbe ko ju seju meji mo kan de be mo de mo ta ororo mo ta sori machine yen mo de gbadua boya iseju meji mo ni eja ma lo mo ladua ti gba won ni okay daddy pelu igbagbo ngba to de ni won ni esa won ni machine yen o ma tin jise mi ti e be lowo mo mo tori mo ti gbagbe because mo mo pe owo okuku kan lo wa lara kini yen n to ba na wo le lori ti oye mechanic e mo o ye ko mo pe nkan kan lo nsele si iru akoko yen kesu ara won niye wa kan mo le ba wo li won lati ba so ikeji kan mo le gbe igbese wa ri pe ni opo igba teyan ba wa nipa ti ara wa so nkan la orisirisi wa so danu tori pe nkan ti emi n to e ko gbe lo sinu emi ko gbe yewo wa gbe lo sinu ara elomiran nkan kekere lo ye ko se si ona bayo aye e sugbon inu ara lo ma gbe lo si a gbe nkan yen lo nipa ti ara n to ye ko gbe nipa ti emi sori fifi aye gba eran ara lopo igba ko mo dari eniyan ewu ni so o ye ki emi olorun ko mo dari yin e ri pe idi niyan ti ase yori se wa fun wa ninu gbogbo program gbogbo ti a ma n se pelu gbogbo yin e ri wi pe a n fi aye gba emi olorun lati dari eyin na de ri pe every day tori pe emi lo n dari nkan to n fara e ka be yen dada yes number 3 lade o nitori olorun ko fun wa nitori awon ti o wa nipa ti ara awon to wa nipa ti ara won ma ro ohun ti ara won ma ro nipa ti ara yes ba awon ti o wa nipa ti emi awon to wa nipa ti emi won ma ro ohun ti emi se ri bayi to ba wa eyin ti e ba loye emi loro mi le yeju ẹyin tẹ bá ní òye ẹmí àwọn tó bá wà nípa ti ẹmí wọn a máa ro nǹkan ti ẹmí but àwọn tó bá wà nípa ti ara ojú rere láti ọ̀dọ̀ ọlọ́run is a spiritual something ojú rere lọ́dọ̀ ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn kì í ṣe nǹkan ti ara wọn kì í wò bẹ́ẹ̀ wọn ń wò bẹ́ẹ̀ so tó bá fojú
eran ara wo nkan ti emi wa ri pe ati ri oju rere o ma soro fun iru eyan be so ni ale yi eyin eyan mi so ti ka tan e ti tun pada si badan e ti lo yes nitori ero ti ara iku ni nitori ero se n gbo bayo se ri won tori ero ara iku ni ero ti ara tori ero ara iku ni so o tumo si pe to ba ki wa ninu ara ju ero ara iku ni nje mo wi pe opolopo gbogbo igbe aye e o kan da lori ara tori nkan kan spiritual nitori pe oye bibeli ko ye wa ero ti ara iku ni yes e ka mo ero ti emi ṣugbọn ero ti emi iye ati alaafia se ri ero ti emi o je iye ati ti alaafia so mo wa ninu emi ni opolopo igba mo wa ninu emi to ba ti ri nkan ti emi serious pelu e bi nkan ti emi je kan bu opo ti wa spiritual ju eni kan ma ba mi soro ani prophet bo e kan fi oro ise oluwa sere e mu gbogbo e ninu emi ninu emi bawo ni ma se mu ise oluwa bi igba te yan sise ara bawo ni ma se mu ohun oluwa ki n fowo yepere mu nigba ti ki n so ohun eniyan so ma gbe ara re julo ma je ki eran ara ma dari e lo pupo ju je ki emi olorun ma dari e bibeli pe awon ti emi olorun di amona fun o ni awon lo nse omo olorun se ti ka tan o ya ero ti ara otani si olorun se ori bayi ero ti ara otani si olorun ni to sele ninu aye ebeli ati kaini niyan o ebel o ni ero ti emi oun lo je ko fin kan to dara ninu aye re fun olorun nigba ti ore re ikeji re to ro ero nipa ti ara o lo mu awon nkan oku isu eh nigba to fe fun irugbin to mu nkan to buru to fe fun olorun nigba ti nse pe olorun yen force e idi niyan mi ri awon ibi ninu bibeli ti olorun ti fi kan nipa mu eniyan teyan ba fe lase yori olorun ki n fi pa mu yan fun ase yori iwo fun rara re lo agbe igbese Oluwa le ran wo ni si o pe se bayi o sugbon koni fagbara mu o so indi ni e ti beri se so pe bi iwo ba gbagbo iwo yo ri ogo olorun so olorun o yato si eniyan sugbon on fun ara re lo se irubo to le je itewo gba ninu aye ara re nitori pe o gbe igbe aye ara re lori eran ara sugbon ikeji re o gbe igbe aye ti e lori nkan ti emi ke lo miran o ma dan olorun wo debi pe a ma tan olorun lai mo wi pe ara ohun lohun tan ohun kan ti emi eyan kin fi nse nkan ti ara ti an ba fe se nkan ti emi eyan ma diju se ni otito ni mo so fun yin nkan ti ara lo apo akan mo wo tembelu ege nso otito fun yin ise to soro lara awon ise to le tori pe mo loye e ise oluwa wa lara e te ba ri awon pastor ati pastor ogidi o ati fake o e ma ri pe 90% won ton ba ngbadua won adiju sugbon se le ri doctor to le diju se ri mechanic to mo diju tu to mo diju tu my tu boat se ri bricklayer to le ma diju ma arrange ile tabi ko ma plaster ile no nitori pe o je nkan ti ara tomode ba fe kawe ni school a laju ka iwe sugbon spiritual aspect eyan ma diju se ni so anything teyan ba ti diju fun yen bi igba to n wo nkan kan ni inu emi lohun o n wo nkan kan ninu emi so anything o fe gbadua o si ninu moto inu adua tun gba yen ki n se pe mo ni ko diju fun ninu moto ninu ile gan ko je didan ko diju fun adua sugbon ninu emi lo wa ninu emi because ngba to ba ti n wo kiri wa ri pe nkan ti aye a ma gbe okan re lo sugbon to ba n wo kan ninu emi wa ri pe yo yi si fun o lati le bere so anything to ba fe se fun oju rere se ninu emi o fe gbadua oju rere yen ninu emi tokan o fe da ore nla tabi kekere se ninu emi tokan ki gbagbo re ko ro mo e ka tan yes nitori ki teri ba fun ofi olorun se ri ba ara egbon ohun ti bibeli so se ri te ba ka bibeli oye bibeli yo ye yin ara ki teri ba fun ofi olorun e ri pe mo so awon nkan kan ti ki je ki opolopo ki ori oju rere olorun ara ki teri ba fun ofi olorun
nkan ti emi lo ma teriba fun ofi Olorun. So o le wa nipa ti ara ko ru pe o ma teriba fun ofi Olorun. Ti oko e ba wa nipa ti ara, iwo iyawo wa ri pe o ma pe die ke to le gbadun Olorun. Idi ni e ti obirin miran lo ngbadua gbadua gbadua eni to ngbadua fun ipa tara lo wa. Eni to ngbadua fun ipa ti ara, eni to ngbadua fun ipa tara. Iya ti o ba je pe oko lo wa nipa ti emi, ti iyawo wa nipa ti ara, e ri wi pe ibi ija ma gbe oko aye won, a ma dari oko aye won si ibi ti o ye, nitori pe won wa ni ipa ti ara. Nkan ti ara na ma se e ka si waju bi e o nko ti le le se ti o ri bayi ara ko le se, ara ko le se o, emi lo le se o. Orin doko bi sa lawuye kan ni oni ara ko le se o, emi lo le se o. Iyen ni pe ara ko le sise oju rere. Be ni mo so fun o, to ba wa nipa ti ara, so en gbogbo in to ba fe carry out se ninu emi, je ki emi re ko ro mo nkan to fe se. In to ma je ke eyan ni aseyori ni ile ise ti katan. Be ni awon ti o wa ninu ti ara, se ori bayi to ba wa nipa ti ara, wa kan ma gbadua, wa ni opolopo woli, wa ma kigbe, koni si solution. Woli gbogbo wa ma so tele si o, ki se pe opolopo ti pade woli alaso tele gidi, ki se pe opolopo yin o ti gbadua. Sugbon kini nkan to di adua yen lowo, nitori pe e ma gbe nkan ti emi, e ma gbe si ipa ti ara. So ara ko le se nkan ti emi. O alabajo oni emi mimo ni mo fe Olorun alagbara, ara ko le sise emi o, olugbala gbe mi wo. Ara ko le sise ti emi, ko lugbala tun gbe wo. Ti Olorun ba fe, to ba fe se nkan ninu emi, eyan ma se nkan ninu emi bi ode ni, bi ope egbo ibi ta kalana, won ni fun ojo nje re si oju omi. O le e ri pe o wa very very spiritual. To ba se lodo elomina, won ni are you mad? To ba te je pe awon atumo ministry loni, awon atumo church loni, won na ki lo se yin, are you mad? Elomina so pe why do you respect pastor like this? Why do you respect? Why do you pray like this? Why do you say kinikan like this? Ko won lo church ni gbogbo igba. Elomira so pa o nwe si data re o nse kinikan, nitori pe won ori nkan ti emi. Ti won na ba wa wo ninu okan re pe o to ma ni, mo ma nwe si kini mo ni looto. Wa ri wi pe gbogbo ojo to ti lo o ti baje, o ti bagbagbo je. So anything teyan ba fe se, ara ko le sise ti emi, ma wa nu emi se ti ka ton ga, o le wu Olorun. So ri bayi to ba ti wa nipa ti ara ju, o le wu Olorun. Ni ni pe Oluwa fe ko leso. So to ba wa nipa ti ara ju, ati le leso ma soro fun o. Awon ileri Olorun o ma soro fun o lati le je ko wa si imuse. To ba ti wa nipa ti ara ju, teyan ba ti wa nipa ti ara, ati le je ki Olorun ko se nkan nla ninu aye asoro. Because Toluwa ba ndo wo ni mo pe Oluwa ndo wo, Toluwa ba ndo wo o ni mo pe Oluwa ndo wo. Ni odun yi ni mo se wa ni ronu nkan ti Olorun se fun mi lodun to koja. Oluwa so fun mi pe kin lo ko ile fun ohun Oluwa. Mo wa wo pe mi o ni, mo ni keke kan, keke ni kin pe won pe ni Venza, but keke ni mo kan wo le titi. Oluwa ni kin ko ile ohun kin mo kan yo ara mi lenu. Mo kan pe ore mi kan ni mo ni ejo, mo ni mo fe ta moto yi o, mo ni mo fe Oluwa ni kin fi se ise fun ohun. Enikan wa so mi pe Esa owo ke wa wo bi ti eyan buru si o, moto yen o ye ko won pupo, bo nitori pe ki awon eyan le so pe aso tele ti won so ni a pe ah e de le ri moto yi ta gidi o, pe moto yen o de fine o, o fit yin gan pe ki le wa ma lo bayi. Mo ni ma ma lo foot wa jini ibi n ba bade na Olorun a ma mo iyi to lagba ah omo yi ti o se. Mo de n se gbogbo e, mo n fogbon se, mo n fogbon se. Nigba ma pari e tan ko ju ose so le ju osu meji sira. Nigba kin mo pari ile Oluwa to Oluwa ni kin se mi church ti o so mo jo nbe, ko so mo jo kankan nbe.
mo fun ara mi lo nronu bi bawo ni mo se fe se awon eyan mi mi o so fun won mo si ora da nse in ti mo ni mo de nta mo rora nfi nse ise oluwa yen mo nse lo nigba mo pari etan nje mo wi pe oko ti o ju vensa yen nanwa fitami lore en to fitami lore mi o gbadua fun mi o se wahala lori e mi o se wahala lori e e ri pe nkan ti emi o yato si nkan ti ara so to ba ti olodun ba fe dan owo lati se orun fun o ma sise adanwo fun o ma dan owo mo wa so fun baba ninu oluwa kan mo ni baba oluwa mo ni kin fi kin sise fun kin kin da se baba ni omo to ba ti so po gbohun oluwa eruwo ohun oluwa to mo ngbo ma nba mi o ni lo se mo de gbegbese mo lo se nte le de ado lo bere ni ado ni member kankan gba ti mo ti da nko church fun ko ile oluwa ni ado ekiti nitori pe ibe mo se ju ile ti mo le gbe lo awon eyan de be bayi won wo bayi ah mo inu gbo ni o inu gbo mo to ba ti wa nipa ti emi wa ri pe ko possible ko mo ri oju rere adena si oju rere lati odo olorun ara re ni mo pe ni fife fifi aye gba eran ara o ma ndena o ma ndena nigba to tun di odun yi ero okan mi ni pe mo tun fe se awon nkan kan mo ni oko yi mi o fe mo nigba ti awon eyan tan na nina ti o wu olorun gan nu aye mi oluwa so fun mi pe omo je ko kiki ni ku ninu aye re won wo pe tin ba tun se leyi se awon eyan to ni mo bu mi bayi sori nkan ti emi adanwo ni o tọlọrun ba fe se oju rere fun eniyan o gbudo wa ninu emi lai si ninu emi idena ni to ba n gbadua fun oju rere ma wa nipa ti emi oju rere lati rigba lodo olorun o ni se pelu igbe aye re ninu emi nitori pe oju rere ko wa fun gbogbo eniyan o wa fun gbogbo eyan bo kin se gbogbo eyan lo le rigba e gbo o oju rere o wa fun gbogbo eniyan bo gbogbo eniyan ko lo le ri oju rere cause o le je alaigbagbo ko je eni ti kin fi okan si nkan ti o si ninu emi o je nikan ti o ni ma je mu pelu olorun o je nikan ti o mo bi olorun ti to o le gbadua o ran ni lowo o de fe ki olorun ko ran lowo wa ri pe ko wa fun iru awon be oju rere o wa fun awon ti won kin se olokan pipe oju rere wa fun awon olokan pipe eniyan loruko Jesu Oluwa yo dara fun yin so ti ka de ese kejo now number 4 oni mo pe ni aigboran idena ni o to ba je alaigboran o le tete ri oju rere olorun tori pe oluwa le dari e gege bi nti a so ninu eko ti a kokoja oluwa le ni ko ma lo eko kini yen drop ninu okan re nigba gbogbo se bayi se bayi se bayi se bayi o ja so pe boya the lord satan pataki julo eyin oloyinbo satan the lord rebuke you the lord rebuke you ti o ba ti wa ninu okan re be wa ri pe ona ti roju rere o mo npe o egbo nkankan sori in to je oju rere oni ayipada ninu aye eniyan so wa ri oju rere yen for example je kin lo mi bi oju rere e ri pe awa bi meta wa ninu ibi ta tin se program jade fun yin omi yo deju eyo kan ofun gbe awa meteta to ba je pe bi to ngbe ti gbe eniyan ju omi enikan le gbe ti orile kan soso ko mu tan so now to ba je alaigboran lopo igba oju rere o le je eyo kan soso lo wa ki eyin bi merin ke ma du eni to ba gboran to tete sa sibe o le mu in to se ti opolopo ko se ni ayo loni niyan in to se opolopo ti o se nise loni niyan in to se opolopo ti o se ni ibujoko ayo loni niyan nitori aigboran emi oluwa ba o soro pe igbe aye bayi ni ko gbe igbese bayi ni ko gbe ki aye re ko le dara nitori aigboran elomiran apati nigba to ba wa se tan lati fe gboran in to ye ko ma lo yen elomiran ati wa ma lo awa ma je ogbe okan wa ri pe in ti mo nso yi o ti sele si opolopo wa to ba ti wa wo kini awon ke ah emi ni ba de ni kini o
mo mo o ti happen si opolopo yin pe emi ni ba de ni kini o emi ni ba de ni kini o ṣugbọn kini oluwa de n ba mi so nigba yen o awon eyan de n ba mi so o ṣugbọn tori aigboran elomiran lo so pa mai ti lo kole kilode to se kokko lo ra moto abi lo kole kilode to se kokko lo ra kilode to se fe lo ma ra moto lo ra ile ile ko lo ko ile ani rara o awon ore mi won gun betri awon ore mi gun range nigba ba wa lo ra moto yen tan o wa ni le maintain e mo wa ri wi pe eyan won ma wo bi eni to ti ni we alas o ti ni awon eyan fun olamor e mo pe amoran fifun eyan e mo pe ara oju rere ni to ba ri eni to ngba oniyanju gidi lopo igba oju rere nla ni ko ri eniyan gidi to le ma advice e ko le mo bo soro elomiran e ri okan lo won advice e okan re fun ara re ni o mo gba bo ti nwole yen ale iyato ri pe 21 people o go program ni pa re ko share ko share o le copy e ko lo fun awon eniyan pe kan darapo kan wa gba adua ni ale because ale ya ma gba adua gidi lola a ma gba adua ni otunla a ma gba adua now wa wa ri pe ngba to ba gboran nkan to ye ko ni yen elomiran ati wa ni a wa se ma wu o pada ṣugbọn ko ni sese fun omo lati le se e ri pe iru awon eniyan be orisirisi nkan a ma wu won papo lekan soso tori pe won ti miss e sere ni to ba ti miss e ti aigboran ti je ke eyan miss e emi oluwa bo soro aigboran je ko fail woli tu bo soro aigboran tabi aigbagbo re o je ko tun so danu wa ri pe ofo ni so loni nkan kerin niyan o aigboran o ma nje ki eniyan so nkan rere o ma je ko so danu o ma nje ki eyan ko so oju rere olorun o ma nje ko so danu tabi o ma nje idiwo pupo nu aye eniyan o ma nje kun je idiwo eje mu eje ki nso itan obirin kan awon to ma nfa epo lori omi e ti mo won be yen ni ise oko iyawo o je 1000 awon to ma head ta ba soja 1000 won yen bi 1000 battalion ati be lo bi awon o ti ni rank nla iyawo nse soja oko nse awon to nfa epo lori omi mo ma gbadua fun kan nu won laye atijo o ti pe o mo ti soro won ri mo wa so fun won pe anti oluwa so mi pe awon kankan bi eleyi e file iru awon aso bayi iru awon kan bayi mo ja ora fin powe fun pe kan file won ni sa won ni oko won ma binu pe o like e ko ma mura dada okay oko won de tu je pastor se ri bayi won le yan ni church iyan o tumo si pe oni pe o le fe sise fun olorun now tolorun ba wa gba fun o sibe to ba ni gbagbo o le sise ju pastor ti oluwa pe lo ti o ni gbagbo because opolopo oluwa pe won o ni gbagbo so opolopo pastor won lo pe won bo igbagbo won le iru won le sise ju eni gangan to oluwa pe ti o n doubt ipe ti olorun pe so asha nse mo wa mu won kaakiri ori oke tori won like ori oke awa ngbadu aja ngbadu ake tori 18 years na fi woju olorun fomo nigba ta wa debi kan odo baba irinle nlesha baba yen ti simi ninu oluwa gbo en te ba mo ilesha an pe baba kan ni baba irinle won ni ori oke ba se gogoro mo se nde baba yen so pe ha oluwa lo apele omo mi aladua pe eni ti wa ti ejo nbo yi oluwa so wi pe iba pe ko gboran pe ohun ti ran o si sugbon ko gboran ohun lo nfi akoko re sofin pe gbogbo awon eso gbogbo to nlo awon oni koko sigbo won oni ko ta sugbon ko se bi talika fun odidi odun kan wo tabi fun osu mefa won ni o si ti so fun sugbon ko gbo se lo dabi pe mo ti lo so fun baba yen ko to de but mi o debe olorun de ro kan mi ni toto mi o debe sugbon gba to wa gbo mo ni anti kin mo kan mo jiya kaakiri lati mo gbadua
je kin pe daddy je kin ba won soro ti won ba wa gbo ma fi yin le mo ja ba won soro o dun baba yen pe ah no I like my wife bo se ma mura yen mo ma like e mo ma nse okay pe won o fe ko da bi arugbo en kini kan good 18 years won o lomo 18 years ninu igbeyawo mo wa ni won sha wa pa kini yen mo nje believe pe koju osu meta ti obirin yi fi npa ofi ati lana yi mo obirin loyun won de bi omo after 18 years igboran ka ni pe won de ti gbo mo de tin gbadura fun lati bi 4 5 6 years toluwa tin ba won soro yen sugbon won o gbo so igboran yen ti oju rere yen wa fun won sugbon iru won yen opolopo ninu won to ba je pe iru eyan meta ni iru nkan yen sele si meji ninu won le ma lo momo laye o meji ninu won le ma lo momo laye ohun yen o papa ri ore ofe so lopo igba ore ofe awon ke kan soso lo ma wa to ba ti wa to ba ti miss ore ofe yen o so gold danu awon kan ore ofe ti won e meji lo ma wa to ba ti le wa to grab e le mejeji to wa gbagbe n tan pe loju rere elomiran igba meta so idi niyan to fi gbudo ma se afarawe eniyan to ba tin se afarawe ati le ri ori ofe gba o ma soro be se wa ni online yi to ba se afarawe wa ri pe wa fail adua gogo tan gba ti wa sun ti en gbo e ri pe olorun o yan o da won kan lohun olorun o da ina ti awon kan lowo olorun se awon nkan kan sile because egbo teyan ba loyun ko le mo boya on loyun lojo kan soso o le take ni osu kan si osu meji ko to mo wi pe ohun ti loyun mi wa o le ma wo pe ah awon eyan so testimony emi na o ti so testimony e ri pe o le fe fa seyin nitori pe ogun ba mo mo pe tin wo bi 2500 di bayi lo online be se n to be yen ogun onikaluku ko di same ogun onikaluku wa yato sira ogun onikaluku wa awon to fogun ja elomiran nu wa o ga won lagbara ju ara lo so now ti bi ogun yen ba se lagbara to o mi o le fogun mi we ogun oga ibadan to nka bibeli mi o le fogun mi we ogun brother sunday mi o le fogun mi we ogun omo media mi rara o ona ta won le fi gbagbadua kin faye mi we won wahala ni be na lawon na o se le fi aye ti won we mi nitori wi pe ogun onikaluku ototo elomiran ogun mefa loni elomiran ogun meji now ogun kan se eni yen so testimony elomiran ma duro digba ti mefefa tohun to ma pe so idi niyan to fi gbudo se afarawe to fi gbudo mo gboran si ofi olorun ati eri okan ti o ba wa ninu okan re gboran si ofi olorun ati nti awon eniyan olorun to ba bo so to mo ti so fun nigba gbogbo ti o ba tin nigbagbo ninu pastor kan tabi ninu woli kan tabi ninu afa kan tabi ninu ore re tabi ninu iyawo re tabi ninu oko re kini anfani pe ejo rin wa ri pe inu iku le ti jo ngbe to ba gbe iru igbe aye be inu iku le ti ngbe so number 4 niyan o aigboran number 5 oni mo pe ni aini iberu olorun se ri aini iberu olorun o ma ntileku oju rere ma aye niyan aini iberu olorun o ma ntileku oju rere ma aye niyan to ba beru olorun olorun ma nwo lati fun o ni nkan to lagbara olorun ma nwo lati si awon orun because olorun ma ni inu didu si awon ti o beru re oni nitori ti iwo fe oluwa iwo si korira ise oni nitori na ni olorun ani olorun re ni o se fi ororo ayo yan o ju awon alegbe re lo nitori na ni oluwa se fi ororo ayo yan o ju awon alegbe re lo so elomiran ko beru olorun ko si beru olorun ninu e mo ma so fun ni gbogbo igba eyan meta kan se pataki to gbudo tan laye
to ba ti tan won ati roju rere di ale ma soro fun o ati je eyan da le ma soro fun o 1 to ba ti tan olorun to ba ti tan olorun to ba ti tan olorun to tan olorun to seda re olorun ri mi o oni o n paro pe oni oni ore ofe owo wa lowo re tori pe o fe paro o denu church oni a olorun ri o oni nkankan o le ni si o le ni nitori pe se olorun lo ntan ni abi ara re emi a ma so fun awon eyan olorun ko le so kale lati wa na owo rara o ntan fowo ile oluwa se na nikan fi se irere kan de fun awon alaini otito ni mo so fun yin to ba ti ntan olorun mo pe ara re lo ntan ikeji boya woli re tabi kin pe ni angeli re tabi afa re tabi pastor re sa je npe won ni angeli re ti onigba to feran re tokan tokan to ba ti ntan o le jere olorun o le koja ibi to wa wa kan ri pe oju kan yen na lo a ti rora mo rako ibi to ye ko ti ri gba si o ni ri gba si nitori pe eni to nfi okan kan tele olo soju ogun o ntan eni to nfi okan kan to fi bo ririn ajo o ntan so to ba ti ntan olorun to ntan angeli ti aran si o wa ri wi pe o ti se adena si a oju rere olorun eni keta to gbudo to o gangan ni won fun rara re o gbudo ta ara re baba oju ade o le eni to gbin 100 ebe to ni igba ebe lo ngbin o ni to ba je 100 ebe o ni a to wa fun ara re je 100 iro ti o gbin so to ba ta ara re bi igba to je pe ko si iberu olorun ninu okan re so o le jola adua o le jola oju rere ibi to ye ko ti ma na owo gidi wa ri pe erun owo lo a ma na ibi to ye ko ti ni fokan bale tabi isimi o ni le ni simi nbe o ni le ni simi nbe emi atore mi kan gbadua mo wa so fun mo ni bawo le yan se wa waju woli to a tun mo gbe ara re se ipe tabi gbe ara re gegun o ye ko ma lo wi pe ifara olorun ni iduro woli te ba lo wo bibeli dada ibi te ba ti ri woli ko wa dabi aye ode oni ti gboro ti daru lowo oniruru woli o ibi te ba ti gbo ti ta so pe woli le niyan ninu bibeli eru ma wa nbe igba ti Samueli to lo si le Jesse eru ba gbogbo awon eyan pe alaafia ko ni bi alaafia ko ni tori pe won mo pe woli kin dede soro woli kin dede jade so won ma lo sodo woli eni to ni isoro tabi ogun lo ma lo odo woli so to ba ti di odo woli won kin tan woli won kin fara pamo fun woli won kin ja woli lo le rara o mo so ni gba kan mo ni won fi voice note kan fi ran jesin gba baba ijo e se kini kan mo ni oga tori woli ma n gba ni gbo ko si to ba je pe original woli ni o o ma n gba yan gbo so to ba ti wa debe ti woli ba gba ogbo ti wo fun ara re ba tan woli yen wa ri pe o le mo jiya re loni bo lola wa pada jiya e nitori pe iduro woli yen emi olorun lo wa ninu e ifara olorun lo wa ninu e so idi niyan ni mo se wa wo na loni pe woli a wa pera na ni woli a de tun ma tan awon eniyan a mo tan awon eniyan je na se ara nkan to mu ki ogbe buburu ko sa irere lorile ede Nigeria niyan a mo tan eniyan nitori iku a mo se tori okiki ke wa wo okiki na won o si wa kuku ni na won o ni so mo fe ke wo aini iberu olorun nkan meta to ma nsokun fa ni mo so fun oyen to ba ti tan olorun to ta angeli ti aran si o angeli yen ma nso nigba gbogbo o le je yawo e o le je oko e o le je ore e o le je oga re lo wa gege bi angeli ti aran si o when you deceive them o ti sa ara re o ti sa logbe o ti sa ogo re o ti sa oju rere to ye ko ri o ti sa logbe tori pe to ba je pe oga re lo ntan ni bi ise ojo to ba ti ri pe o ntan un interest and love to ni si o ma ge o ma jakule ojo ti
eniti o je oko e je isapere se ri awon obirin mo ma credit won e ma binu si ede ti ma lo yi o e ma binu o e ma simi tumo o laye obirin lo goju e gbo o e se n pe mo ti ni ke ma binu ma so idi tan fi go fun yin se ri ti o ba fe obirin sile to je obirin gidi pe ah mi o de lowo dani o sugbon mo ni 100 naira mo ni dani ko wa fun obirin pe ah jo my dear mi o ni ju eleyi lo 100 naira ko de so nje ninu ile nibi tawon obirin yen gan de looto e ma ri di ti mo se na go won mu 100 naira yen won rata won repo won ra iyo won ra gari won tu se ila lasepo won ni bere 1 naira pada mo lowo okunrin yen won mo ba se manage e ti okunrin yen a fi jeun ta fi jeun be ti won de jo wa oke idi ego won ni pe won ma gba ni gboju idi ni e te se ri pe opolopo obirin won ma n bo si owo fake won bo so owo fake husband fake prophet fake pastors fake adari fake iya oko fake ore nitori pe won go ki de nse ago na o tumo si pe won ma ni igbagbo ati igbekele ninu eniyan now e wa ri pe ago won yen e wa ri pe o wa buru je pe to ba fara bale gbo oro mi dada wa se mistake to ba je pe ko kan mo pick oro nikan ni wa se mistake now to ojo tan ba ti wa bo fo aso re tori 5000 mo gbagbo 100 naira lo fun won ti o jeun ti omo re je ojo tan ba wa fo aso tan ba 5000 be tan wa gbe iwe re kan soke tan ba bi 3000 nibe tabi tan sheki boya lati e kan dede wole tan ri pe ah omo oni 50000 si bibi lo de so pe 500 egbo lati ojo yen to ba fun ni 10000 ko le ra nkan kan loja ko si ojo ti ori ko wa fun obirin yen ko fun ni 100 ko fun ni 10000 pe ah my dear please so help me to manage 10000 yo so ori nigbati o to fi 100 naira sile to ri won bi ego 100 naira yen a se obe la wa reja ninu e so wa ri 10000 to wa fi le o ye ko le ri eran gidi je ninu e o ye kon le gun iyan o ye kan le se fried rice o ye kan le se jollof rice ninu e tori pe iwo gbon tori pe ego ni won wa wa ri wi pe onje yen ila ojo si 100 naira se to dun eleyi o ni dun pupo bi yo lasan ni wa gbo my dear kilo de ko kini o yo eran ni pon mo lo yo ah wa gbo my dear eleda re ri mi o ah oju re ri mi sori nkan ti won loja se ri oja ah nkan won gan loja o nkan won gan titi wa ri pe wa otula wa tu mu 15000 wa mule sori 15000 yen ko ni ka nkan kan mo nitori ko ro pe ego ni won ego oropin ego ni won nitori aini iberu olorun nitori ogbon agbonju njo to ba ti se be na to tan awon angeli ti o ye ko tan aini iberu olorun ni aini iberu olorun bo ba ma tan eniyan ki n se olorun bo ba ma tan eniyan ki n se angeli re to ba ma tan eniyan ki n se iwo fun rara re elomiran ko ni moto a de lo duro segbe moto ni moto a yara e ni photo nbe a lo post e a ni e kini ku orire o emi na ti di oni moto te ko ti bi ti o si o baba mi kan ma so fun mi pe olu alo o ni sori ore re kan yi o ni ko le ni lari pupo mu ni daddy e pe lele o ni kin se pe o ni yo lo bi moto ni moto yo lo fi ya photo a wa gbe sori Facebook Instagram pe ah Olorun mi mo mope to gabo ara mo ori eniyan o iyi to se ndaye mi ma lo mu mi wa dupe nkan lo ni o gbogbo awon eyan wa ma ki congratulations won congratulate e lori ofo now eyan wa ni nkan to ye kan fe wa kun boya won ni kekere kan ti o toru eleyi to gbe sori bibe tan ti ni lokan
lati wa fun won o ni le fun tori pe ele to so pe ohun lohun ni ohun kon lo ni agbesita so o je iro so I ni iberu olorun ni o ma nti oju rere mo aye eniyan lopo igba elomiran ko loko yo gbe ye ring abi bo le se npe oruka igbe yawo ring agbe sowo ba wa ma sako o le lo sori facebook e ko lo sori instagram ko wa se rai ko loko ne oko o ko ni kankan o o le lo bi ori facebook e ko so pe complete a ko complete abi a bo le se a ya tan ra je ani engage ani fully engage adudebo mi eni ti o ni kankan o nto ni number 1 o nto ara re boya o te rokunrin gidi to ye ko fe o boya oluwa ti fisi lokan ngbo ri ro ka lowo re bo la se wa fe donu ko because o le ro pe boya ese ni so awon nkan yi I ni eru olorun a ma gbadua o mo so fun yin o o kere tan 1 hour plus a ma fi gbadua lale sugbon mo gudo je ki awon nkan kan ki o ye yin I ni beru olorun ni o ko ma gbe aye fake ko ma gbe aye ani beru olorun pastor ti o ni church lo ri facebook a pe ani a un ni church nla un ma awon governors un ma awon senator un ma awon bishop un wa ma awon kini kan un ma awon kini kan te ba wa debi tan ma wa ibi tan ma wa bi igi merin na o fi duro nbe awon ati yawo e lojo mejo be na gbe awa yi o olorun wa awa je wo re pe iwo loluwa o de ti tan yin elomiran o ti tan eyan wa lati yan america wa si nigeria elomiran ti tan eyan lati london wa si nigeria pe eyan nla ni mi o se pe ti ba dori phone ti ba dori internet ni bi ohun ti mi o je ki so fun yin pe mo je somo gbo opolopo yin e gbagbo ohun ti mi o to ti ba so pe mo to opolopo yin agbagbo so igba te ba wa e ri pe te ba wa de odo mi ohun ti mo ni mo to yen ti e wa ri pe awe o te to nkan kan e wa wo pe wa ri pe ibanuje akoko wo nu okan re elomiran ko de lu oyinbo ri wa adori facebook ani nigbati mo wa ni america nigbati mo wa ni georgia nigbati mo wa ni ti mo wa ni sweden nigbati mo e ma wo baba yi ti o ti lo jina sa o kini gbogbo e iro nigba e ba ma de be o le ma ni passport o dabi baba wo li ore mi kan won bi eyin passport kini paper ton ma nki bo eyin international passport yen je bi omo je bo boss boss ta ma nki bo eyin e won fi gba won pe won ni baba passport lele ajibayin gba visa ilu oyinbo emi tin ba tun ran lowo o tun tan ni o mu pamo won ra n gbowo die lowo e tori pe ko fe kin mo pe ohun ti lu aluyo o lu aluyo e wo dari iru kini eyin won fi n lu ni jibiti pe passport ati visa america won fi ilu ni jibiti o wa wo lekin ohun na tin se nigba gba o wa dojo kan won ni baba e wa lo jerusalem e ja jo lo jerusalem ko lo wa olohun ni passport o da lo mu passport yin wa lo wa lo meyin eyin iwe lo mu de money baba eyin kini la do lele ele o je passport pause lasan le gbe sinu le e de bi e ti ma ya photo e de immigration office an ti gba yin o ni an so pe visa london wa anu e mo ni visa london eyin te koja eri o le so pe visa london o wa ninu passport mo ni baba an ti get yin an ti binu yin gbe job ni mo je mo ba ka ni pe so fun mi latojo ni se passport ke tele won now to ba kan jagbe pe ke kan ti lo South Africa ke kan ti lo yen ke pada wole e sha ti de kan po ngba en to le po ran yin lowo e npa awon to wa jo niro era iro won eni to so fun o pe o nfe bo je passport ko ku o te na Nigeria owo abiku to ko wa owo okutonu o kere ju o wa to bayi
sefa ku tonu so owo yen po o to bayi o to bayi owo yen to bayi lo wa gbe dani pe baba owo lele to ba ti minister to ba ti oro de yo kan si lese in to fi get eniyan leni e be tin gbowo lowo e pe ah e se ri ba ko mo sefa ko mo bien ti na an powo ku tonu ni bi won fi lu baba njibiti tori pe ko fe kin mo ona se yori oduro sori lopo igba aisi beru olohun wa ri pe wa tan ara re in to je to lo je aini beru olohun o ma ntile ko ju rere o ma ye eniyan so to ba fe ri gba lowo olohun tete ma ronu ninu okan re bogan ni wo gan ti tan olohun bo lo ti gbe aye fake to ro pe aye original lo ngbe wana geti baba ke gba geti baba ni mo gba dada je ri igba ta wa jo de Jerusalem lo wa je royin pe ah woli an ti gba mi jina mo na baba won gba yin emi de wa legbe yin e le so fun mi ah ani mo so pe kan mo so fun yan kaka pe eni e lo ma je ota o mo ni bo te ba fe se nkan miran ti mo le ran yin lowo le lori e wa ba mi te ba fe gbadura fun yan e tun le mu wa ba mi pe ah woli joba ni so tele ti mo ba yin so tele saye alaye eyin fun ara yin e wa gbe aye ara yin pamo fe ni ti o ran yin lowo e gba isiniye ko le dara fun yin number 6 igberaga tabi ijora eni loju se ngo igberaga tabi ijora eni loju o ma ntileku oju rere ma aye eniyan igberaga bibeli pe oluwa wo agberaga lokerere oni supon ojuba awon onirele okan ojuba awon onirele okan igberaga tabi ijora eni loju lorira lo emi o mi o le fe ni ti o kawe o mi o le fe mi o le mo da kangwe mo ma bara mi se yeye mo ni anti kan anti yen lo nje ki ronu le ni o won iya re so pe laye iru eko lo le fe oluwa lo pe oluwa lo olohun pe o sugbon oni ga nkan won ni ah iwo ti mo ran ni le iwe to kawe gidi gan ki loka na oka pama ele te mo nka lodun meji OND loka kan be je ka ni si mi le lori o de tu jomo pastor oni ah olohun pe oluwa lo looto sugbon ah oluwa lo oni ga nkan o foju iya o fi wo mi lai mo pe olohun gan to pe mi ko foju iya ko fi wo mi so igberaga o le je pe number 6 la wa yen o igberaga o ma nti orun oju rere mo eniyan o elomiran ti gberaga si eni ti o ba saadun fun yara oju rere ti aba mu elomiran wo igberaga ko o tile ku yen o ti mo elomiran ijora eni loju elomiran ba wo ba a wo bi gbo olorun o seda e elomiran ba wo ba se ri tan pe ni gberaga tabi ijora eni loju n to lewu ni o ti a ba ni ka fenu le tan pe ni gberaga tabi ijora eni loju a ni ku lori e leni igberaga tabi ijora eni loju bibeli pe oluwa n wo agberaga lokerere o ni sugbon o lojuba awon onirele okan olohun juba awon onirele okan bawo lo so ye ko olohun juba awon onirele se nikan o ye ko wa laye ko oluwa ko juba re sugbon nitori pe o ri po re ara esile Jesu oluwa kan to damo laarin awon omo eyin e o ma npe o dabi igba kan pe pastor Segun kan pe on lo interpret a soro ijade abi ko pe lo nka bible a lo a fe lo sin so ji kan leko ni bi pastor Segun atore mi kan baba opeyemi yen o lomi lara die bayi so awa debe emi de lele ko si bi ba je le se to iwaju ni mo njoko si bi moto pe ijoko seyin tori ma ma so fa awon eyan mi pe ah ara o ti tu mi de bi pe ke mo sa lo mo fe si eyin moto ah tara o e je ran da duo waju bayi won wa wo eyin ta lo fe wa minister nbi won ori eni to won lo nwo awon eyan nla emi de ri jeun temi emi na de pe fun guest minister won ki pastor Segun e ma binu sa o ni mo wo wa awon pari pastor an pari gidi gan ni o ma deru bi o mi kiye pe mo fi bu won o se mo pe lopo igba te ba re eyan to pari e so pa gbalagba ni won now emi na
baba Opeyemi awon lomi lara ni ti won won wa wo pe bi o ba je baba Opeyemi a je paso sekun won dide fun awon yen lori ijoko emi won mi tete ri aga kun ma joko le lori mo awon e sa joko e joko mo wori e mo wori mo sa ri bi kan mo run ara mi mo ngba ti baba to fe introduce wa o le gbo o la won woli o la wa gan paso ni wa wa gan woli leyin ijo n wa kiri oni so eyin baba loju gogo ijo o de rubbish ministration ta fe se nbe oni ijo yo le kun e ma se ra yin ni wahala pe church yi o e se won ba te le se bo ti wa ni kan pe mi o sha ti fi waasun re o ti fi damage iwaasun ti a fe se loju tara e ori ara e o so oyinbo gan oni gba le lo mo pe awon ni soji ti on gboyinbo ti on gbo nkan kan yes sir pastor jegun ja woju ni adubu seri ara nkan mo je fe ran pastor jegun niyan so o ma igbagbo pastor jegun ma lagbara to ba de pe pe isoji pataki lo ko ja je pe mi mo fe minister ko si as gola ko ju si sale a ma gbo ba ara mo sori ba ari ori e na ade bere si dan ara si ba mo ti ba so owo to fi boju yen a mo rerin si mi a mo wura now bo je wa kun mi ni microphone lo wo dada o mi n se sojo ose kan mi la mi se tori pe ti baba ibi ti ma ti le lo se sojo ose kan igboro adaro ile ma mi ile a mi eni gan mo so ibe yen lo ma je first program ti ma ti se sojo ose kan laye ri awa bere ojo kini nigba ma do ojo keji gallery ti ero ti kun keyin lati bi year 2000 le ero ti kun ibe dori gallery keyin ngba ma dojo keji ero ti gun oke gallery nigba di ojo keta gbogbo gallery ti kun ngba di ojo kerin ni musi nibi ni ngba di ojo kerin gbogbo inu ogba ti kun won ti lo ngba sia baba to gberaga re to so ara re bi nkan ti o to ka gbe pastor Segun wa bi oro yata lenu eju mi lo baba yen emi ni mo tun se deliverance fun keyin ninu bibe se lo yi mo se gbadua bayi ti mo toluwa fi awon nkan to nse baba won mi ti mo so tele sa baba yen gbera bo se ga to yen lo nara mole gba pastor Segun kan ra bo seyin no ni pastor Segun be si fede fo me yes olodun ti mu baba yi se ri nkan ti baba yen ko fun wa kuro nbibe yen won ni won o ri iru eleyi o won o ri ri o lati nu itan ijo yi so lopo igba eni to ye ko saanu fun wa tabi to ye ko mu wa wonu ya iserere ati gberaga si emi ijora eni loju o ti bale wa si mo nfe wo ago fun yin ni o emi ijora eni loju tabi igberaga o ma ntile ko ma ye eniyan eyo kan ti ma fi ti mi nle so mewe wa nitori pe mo fe ka lo gbadua oni mo pe wi pe ẹgún tàbí èpè ẹgbọ́ o ẹgún tàbí èpè ó máa ń tilẹ̀kù ojú rere mọ́ ènìyàn ẹgbọ́ o ẹgún tàbí èpè ó máa ń tilẹ̀kù tàbí ojú rere ó máa ń ti máa yé ènìyàn ṣe rí ẹni tí a bá ń gbé ayé rẹ̀ gẹ́gun tàbí tí òun fúnra ara rẹ̀ máa ń gbé ara rẹ̀ gẹ́gun nkan wọnyi ọrọ odi o ma n tilẹku ma ye eniyan ẹgún tabi epe o ma n tilẹku oju rere mọ ni mo le fun yin ni ọrọ ẹgún to pọ to pọ to pọ ninu bibeli oluwa wi o ranṣẹ si eli wọn ni ogo ko si mọ o ni israeli kii ṣe israeli ni o ti sogo ile eli ni o ti sogo mọ torí pé ẹ̀gún ti wọbẹ̀ olúwa yí ìlérí tó ṣe fún eli ó yí dànù nítorí wípé wọ́n mú ohun àìmọ́ àwọn ọmọ rẹ̀ ṣe nǹkan àìmọ́ ẹ̀gún wá wà lórí wọn ọmọ kan ṣoṣo tí a tún bí fún eli a pè ní kábòdù nítorí pé kò sí ògo mọ́ ìtumọ̀ rẹ̀ ni pé kò sógo mọ́ kò sí ògo mọ́ ní ọmọ kan ṣoṣo nígbà tí wọ́n ti bábá bí ọmọ tí wọ́n ti kúkú pé pé ọmọ yìí kò sí ògo fún ọ ni orúkọ rẹ ẹ rí pé ọrùn ojú rere ti tì mọ ẹ lọ wo jábèsì wọn nítorí pé ó jẹ ọmọ ìbànújẹ
won wa pe pe tori pe abi omo emi ibanuje won wa so oruko re na ni ibanuje e ri pe oro odi tabi oro ibanuje yen o ti ti orun oju rere mo jabesi kini nkan ti jabesi kini iyato to wa laarin ikagodu ati jabesi egbo o kini iyato ti o wa laarin ikagodu ati jabesi iyato re ni pe jabesi o da olorun mo ikeji jabesi o mo ogun to njaun iketa jabesi o je aladua ikerin iye jabesi o shi iye o shi igba to ti lo ba iya e pe kini tu mo uruko mi ti an ti so pe ibanuje ni o nitori ti mo bi o ni ibanuje pe ibanuje ni o tori pe mo bi o ni ibanuje pe to ese to ba je pe awa odo ni loni a ma gbe ada tabi ibon a lo be ori iya yen sile to ti ya re ba so pe aje lohun pe ohun lohun se o in to ma se ni pe wa fe lo mu ada tabi ko lo gbe gamo le fun iya yen ko le mu ko le ku lai mo wi pe iyen o tu o sile ti olorun o ba tu o sile to ba pa yan iyen o ni ko rogolo laye ti olorun o ba gbe o nija to ba lo fiba ati adagbe ara re nija tabi to lo gbe gan mo le je fun ara re wa ri pe o kan ku fun otayo so in karun ti jabesi se ni pe jabesi o ni igbagbo pe ti eniyan ba gbadua ni adua ni bi ba olorun soro gege bi ohun ti a so tele pe ti eniyan ba bo olorun soro olorun ma gbo adua o ni gbagbo nkan marun yi ni o ran jabesi lowo iyi ti o sonu ninu aye ikabodu e ri pe the same problem ti ikabodu ati jabesi ogun won jora omo ibanuje ni o iwo o ko si ogo ni israeli eni to je ibanuje ati eni ti o sogo ti gbogbo aye ekun fun ekun ati ikoro kini yato laarin eni tan so pe ko sogo mo tori pe ibanuje ti ropo ogo ninu aye re sugbon nitori pe o da olorun mo o mo olorun o si gbadua iya pun to mu ki aye re ko lewa leleyi so egun tabi epe o je nkan ti o ma nti oju rere e je ka fi meje yen le ka le lo gbadua tori pe mi ni pada sori meta to ku mo o tori pe omi po ni amu omi nkan wa nle ti o po ti a le ma bara wa so ninu oro yi so ola another place ni mo tun lo si ni ola so idi niyan tun ti po fi meje yen e je ka lo meje yen be pelu igbagbo ka de wonu adua bi a ti fe lo bere adua ma share message yi share lona to gba share message ri pelu okan igbagbo ran awon kan lowo tori pe a fe wonu adua ni ale a pe wonu agbami adua adura akoko oluwa mo dupe fun iru akoko bi eyi se ri adua akoko ti mo fe ka akoko gba niyan mo dupe fun iru akoko bi eyi to kan je ko waye mo dupe oluwa fun iru akoko bi eyi fun awon oro iru eyi ni iru akoko yi si inu aye mi oluwa mo dupe o ya adua loruko jesu loruko jesu loruko jesu baba mo dupe emi mi ma se fun iru akoko bi eyi fun ori ofe to fun mi ni iru akoko yi lati le ni ori ofe lati le ma ba awon eniyan re soro loruko jesu baba omo emi mi mo e ma se o arugbo ojo ise emi awon woli e ma se o fun iru akoko bi eyi loruko jesu oluwa ise emi mi ma se oluwa ise emi mi ma se oluwa ise emi mi ma se olorun to lagbara e mo se o oba awon oba e mo se o oluwa awon oluwa e mo se o oba angeli ati eyan e mo se o go adua loruko nla ti jesu kristi oluwa gba jesu oluwa gba ejo eje agbadua eje adupe kan si lowo olorun eje adupe e te ba wa lori prayer link e ri awon orisirisi testimony ti e gbo nbe ngba se ri pe
lára àwọn tí wọ́n ní coronavirus tó serious láyé tí mo lè mọ̀ wípé Ọlọ́run ti mú láradá lára àwọn èèyàn wa nínú program yìí, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, ṣùgbọ́n ìyẹn ò ní kí n bọ́ síta gbangba kí n mọ sọ pé Olúwa lò wá fún coronavirus. No. Ẹyin ele pé ẹ máa kó wọn bọ̀ rárá o, because ẹni tẹ́ ẹnìkan kó wá gan tí ò bá nígbàgbọ́ náà bó ṣe wá ni ó ṣe lọ. So now, but tèmi ń sọ fún yín ni pé tí ẹ bá wo àwọn nǹkan tí Ọlọ́run tó ti ṣe nípasẹ̀ program yìí, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ lè rí sọ pé àtúntọ́ ni Olúwa ti ṣe báyìí nínú ayé mi. So mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn iṣẹ́ agbára, àwọn iṣẹ́ àmì, àwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti fihàn tó ti lo program. Èmi ló jẹ́ 50 days no stop. So a rí mọ̀ pé bọ́ọ̀bá yìn mí gan, èmi gan ó yin ara mi 50 days no stop, yàtọ̀ sí àwọn tí a ti ṣe sẹ́yìn. Bọ̀ nígbà tá a ti ń ka, tá ti bẹ̀rẹ̀ sí gbàdúrà sí omi, tá dẹ̀ ti ń ṣe iṣẹ́ òru 50 days. Ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run tí ò jẹ́ kí àárẹ̀ ara mú ọ, Ọlọ́run tí ò jẹ́ kí àárẹ̀ ara mú èmi náà, Ọlọ́run tó ṣàánú fún gbogbo wa tó dẹ̀ dáhùn àdúrà. Ó yẹ àdúrà ọpẹ́ lórúkọ Jésù bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Àwa máa dúpẹ́ o, ẹ̀mí mímọ́ iṣẹ́ fún orí ọ̀fẹ́ ńlá èyí tó fi bá wa bẹ̀rẹ̀, àwọn iṣẹ́ agbára, àwọn iṣẹ́ àmì, àwọn iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run ti ṣe. Ẹ̀mí mímọ́ iṣẹ́ ọba àwọn ọba iṣẹ́, ẹ̀mí mímọ́ iṣẹ́ Olúwa iṣẹ́ ọba àwọn ọba iṣẹ́, ẹ̀mí mímọ́ iṣẹ́ ẹgbẹ́ Ọlọ́run yẹn ga o fún àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run ti ṣe, èyí tó dẹ̀ tún máa ṣe lónìí. Ẹja dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹja fògo forúkọ ẹ̀, ẹja sọ pé Olúwa ṣe, ẹja sọ pé arúgbó ọjọ́ ṣe, pé ọba àwọn ọba ṣe, pé Olúwa àwọn Olúwa ṣe. Ọlọ́run wa gbọ́ àdúrà ní orúkọ ńlá ti Jésù Kristì. Olúwa gbà, Jésù Olúwa gbà, ẹja wa gbàdúrà ọpẹ́ kan sí Olúwa. Mo dúpẹ́ torí pé ọ̀dọ̀ mi ló gbà kọjá lálẹ́ yìí fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Mo dúpẹ́ ọ̀dọ̀ mi ló gbà kọjá ní àṣálẹ́ yìí, ilé Olúwa lọ́lọ́ ó gbà kọjá fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àdúrà ọpẹ́